Suratu Takathur. Bismillahirrahmanirrahim. Ní orúkọ Allah, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Alhaakumut takathur. Ìfigagbága níbi kíkó oore ayé jọ lọ́pọ̀lọpọ̀ ti kọdí yín. Hatta zurtumul maqabir. Títí tí ẹ ó fi bẹ àwọn sàárè wò, ìyẹn títí tí ẹ ó fi kú. Kalla sawfa ta'lamun. Rárá, ẹ ó padà mọ̀. Thumma kalla sawfa ta'lamun. Lẹ́yìn náà, rárá, ẹ ó padà mọ̀. Kalla law ta'lamuna 'ilmal yaqin. Rárá, tí ẹ bá ní ìmọ̀ àmọ̀dájú. Latarawunnal jahim. Dájúdájú, ẹ ó rí iná jahim. Thumma latarawunnaha 'aynal yaqin. Lẹ́yìn náà, dájúdájú, ẹ ó fi ojú yín rí ní àrídájú. Thumma latus'alunna yawma'idhin 'anin na'im. Lẹ́yìn náà, ní ọjọ́ yẹn, wọ́n á bi yín nípa ìdẹ̀kùn ayé yìí.